Bàdá ogún ọdún, ogún ọdún á pé. Bàdá ọgbọ̀n oṣù, ọgbọ̀n oṣù á kọ́lá. Abiodun, ogún ọdún òní o. Ayọ̀mídé, èmi ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé o. Ọ̀làwálé Abẹ́fẹ́ mo dé o. Ọmọ aládùkẹ́ bàbá aládùkẹ́ mo tún ti dé bí mo ṣe ń dé. Mo tún ti dóde tó nítorí ẹni mi pàtàkì tí ń ṣọjọ́ bí òní gangan ni. Ọ̀rẹ́ mi pàtàkì tí ń ṣọjọ́ bí òní ló gbé mi wá bí. Abiodun Ayọ̀mídé ọmọ Adáramóyè o. Mo ló ń bẹ nílé ní àbúrò tí mo ní o bá ń bẹ nílé o máa ń gbọ́ mi. Alabefe ló porí rẹ̀ wọ́n porí rẹ̀ níbi. Òní lọ́jọ́ ọdún rẹ̀, òní lọ́jọ́ ọdún rẹ̀, òní la bí ọ sílẹ̀ ayé. Ọjọ́ ìyá dẹ̀jẹ̀ lé ọ lórí lọ́jọ́ òní jẹ́. Abiodun ooo, mo ló ti ṣọdún yìí náà ò ní fẹ́ yìí ṣàṣemọ̀ ìrankúnnukún ìkúléwé ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Mo ní pẹ́pẹ́pẹ́ ní iṣọ́ mo wú nílé àrò. Abiodun mo ní ọmọ gbọ́dọ̀ ìdùn ẹnu mi gangan. Wọ́n á tẹpẹ lẹ́sẹ̀ ń tẹ iná. Ìtarùkù ní ṣàwó ìtarùkù, ìtarùkù ní ṣàwó ìtarùkù, ìtarùkù tátátá. Adé afúngbà ìgbàròdè Ọ̀yọ́, ìgbàrúlá, ìgbàrúkàn, ìgbàrúṣu tákítákí. Ìwáyé ẹni ká mọ́ ní ìgbà ìgbàrẹ́ lóde ọ̀sálú ayé àdùn alóyin. Kélédùmarè jẹ́ òrìgbà rẹ̀ lójoojú alẹ́ o. Abiodun ọmọ Adáramóyè o. Mo pé ọmọ gbọ́dọ̀ dùn ẹnu mi gangan ni. Alabefe ló porí rẹ̀ ń porí rẹ̀ níbi. Wo mo lé mi mọ́lé rẹ̀ mo mọ bí agbébí ọlọ́mọ gangan. Ìlú Adó nílé o. Mo léyàn torí ibẹ̀ gómọ sáfìrà. Ìwọ lọmọ wa ọmọ ẹkùn, ọmọ wa ọmọ ẹkùn, ọmọ olókè méjì takọ lórí ara wọn gangan. Nílé bàbá mi aládéjú ìgbémowó lẹ̀ forí adé. Bàbá mi mo ní kẹ́ẹ̀pẹ́ bí mọ́gbẹ́ ṣe ń pẹ́ kẹ́ dàgbà bí ọ̀rá òwúrọ̀ kùtù. Kẹ́tì ọba oroko pẹ́ o. Adó ọ̀rá ọmọ amọ́kàrà sábẹ́wò jẹ́. Àkàrà ṣèjì sínú àgbàgbà tèmi ìṣù kókó nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Koríko ló lálẹ́ wù lójúde bàbá àwọn ẹlòmíràn. Àpáta ńlá rọ̀gọ̀dẹ̀ ló lálẹ́ wù lójúde bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ayọ̀mídé o, mo pé ọmọ gbọ́dọ̀ dùn ẹnu mi gangan. Náà fi ń pè yín lọ́mọ olókè méjì, ọmọ olókè méjì, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn gangan. Ayọ̀mídé o. Adómọ ìyún lé ọ̀nì kọ́bẹ̀ òsì ló mọ́nu. Ọbẹ̀ èṣù lónù ní agodo ajíra ara nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni nílé Adó. Adó èwì ọmọ olókè méjì, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn gangan ni. Ayọ̀mídé ooo. Ní kò bá wọn pẹ́ bí ewé apẹ́ kó dára lẹ́wà bí ọ̀ṣun ajímọ́ kòǹgò bí ewé erin kí gbogbo wọn parapọ̀ bá ọgbẹ̀rù àgbàdókè. Owó ìwọ̀n nílé ajé, owó níwọ̀n iyọ̀ ìwọ̀n nílé olókun. Ayọ̀ rẹ̀ ò ní di ìbàjẹ́ èsàn kì í san ní kọ́lọ́ bá mímọ́ ya ọ́ ní wèrè. Ayọ̀mídé ọmọ Adáramóyè o. Mo lójoojú ẹrù yàn o. Kò ní kọ́ máa lákàn mọ́mọ́ fọ́pọ́ pásọ̀ pẹ̀wù jìgìdì lọ́rùn ọ̀gbẹ́. Nítorí káṣírí ọmọ rẹ̀ ó mọ̀ tù òbí múra ó dá lápòpò. Nítorí káṣírí ọmọ rẹ̀ má bà tù àtàrí kọ́mọ tiẹ̀ sínú àwọ̀ epo àtòrí àtìjòkù ní sọlọ́rọ̀ bá ṣírí. Ayọ̀mídé o, mo ní tọ́ba ní kí gbẹ̀gbẹ̀rì ó mọ̀ gbẹ̀nu gbó, gbẹ̀gbẹ̀rì ó gbẹ̀nu gbó yóò wẹ̀rí gbòrògbò. Ẹni bá ní kí tẹ̀tẹ̀rẹ̀ ó mọ̀ tẹ̀nà, tẹ̀tẹ̀rẹ̀ ó wà tẹ̀nà tán yóò fọmọ rẹ̀ sákì ọ̀dàn. Àtàrí rẹ̀ ò ní tóbi tó fi mọ́ sọkojú, abẹ́rẹ́ rẹ̀ ò sì ní gùn gbọ̀rọ̀ tó fi mọ́ sàtọ́nà fókun. Ìgbà ọdún láyọ̀ ọdún kan ní fún Ayọ̀mídé tí ṣọjọ́ bí òní o. Agẹmọ rẹ̀ ò ní tètè kú òdìjọ bá fọ pàtẹ. Happy birthday to you.
ọlọ́jọ́ ibi tí ń ṣọjọ́ òbí ò ní gangan. Wọ́n ayọ̀ mí dé o, mo ní tán bá wá níta ló ń kí ọlọ́wọ́lọ́wọ́. Máa ń sọ fún wọn pé vitamin Ṣọlá Wálé Abẹ́fẹ́ o. Ọmọ aládùkẹ́ bàbá aládùkẹ́, ọmọ wọn nílé olómù, lápẹ̀rọ ọmọ lọ́rọ̀ alágbogbo dáàsìgbà tí ń bẹ lọ́nà tó mú. I wish you long life and prosperity.